a máa fi gbọ́ ajé olókun bẹ́ẹ̀ ṣàlàyé kí ni ìtumọ̀ ajé olókun. Ajé olókun asọ̀rọ̀ dayọ̀ ní ẹlẹ́rìí ìgbẹ́ àtòrí ẹni tó ṣe olókun ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ajé ní ìgbà ìwáṣẹ̀ ó jẹ́ ọmọ kan ṣoṣo tí olókun bí. Ó ní ọ̀kànràn ó lórúkọ gangan tí ọmọ yẹn ń jẹ́ ṣùgbọ́n ajé ni wọ́n máa ń pè é. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tó wá dọ́dọ̀ Ọ̀rúnmìlà tí Ọ̀rúnmìlà bá gboko awo lọ ajé yìí ló máa ń tún lò láti fi dífá. Òun náà máa ń sọ pé yèyé mòkú mọ̀sà ẹlẹ́rìndínlógún àkọ́kọ́